sanwó fún mi láti jẹ́ kí Portable lù mí ni Kelvin Power ló sọ bẹ́ẹ̀. Gbajúgbajà asọ́ni Kelvin Power ó ti ní ìpolówó ọjà ń lòun àti gbajúmọ̀ olórin Habib Òkìkíọlá ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Portable ń làwọn mọ̀gùnlé lásìkò tí àwọn jọ wọ̀yá àjà lọ́dún 2024. Power ní àwọn tó gbé iṣẹ́ fún òun ń ló fún òun lówó pé kí Portable kó la òun mọ́lẹ̀, kò kí ń ṣe pé Portable ó mọ̀ kájú òṣùwọ̀n láti ní wípé òun fẹ́ dojú ìjà kọ òun. Pẹ̀lú ẹ̀rín òun ni Power fi ṣàlàyé yìí lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ìrìn àjò ìgbésí ayé rẹ̀ àti àwọn ohun tó là kọjá kó tó dé ibi tó wà lónìí. Ọdún 2024 òun ni Portable àti Kelvin Power inú wọn mọ̀ wọ̀yá ìjà ní pápá ìṣeré abẹ̀sẹ́kùbíòjò tó wà ní ìpínlẹ̀ Èkó. Àwọn èèyàn ní Portable nà mí, ẹni tó jẹ́ pé nígbà tó rí wípé èmi ló fẹ́ bájà ó má kọ̀ jálẹ̀ pé kí n lọ bá Anthony Joshua jà dípò òun. Mo mọ̀ọ́mọ̀ díbọ́ pé mo ṣubú ni lásìkò tí Portable tó gbá mi lẹ́sẹ̀ẹ́. Wọ́n jọ san owó fún àwa méjèèjì ni. Yorùbá bọ̀ wọ́n ní ẹni ìjà ò bá in ló ń pera rẹ̀ lọ́kùnrin. Kelvin Power òun nìkan kọ́ ni Portable ti bájà lọ́dún 2023. Portable àti òṣèrékùnrin Charles Okocha wọ́n jọ fìjà pẹ́ẹ́ta ní ọjọ́rú Wednesday ọjọ́ 27 oṣù kejìlá ọdún 2023 nígbà tí wọ́n fi ẹ̀sẹ́ kíkàn tí wọ́n fi wọ̀yá àjà. Ìjà náà tó wáyé ní etí òkun Landmark ní agbègbè Victoria Island ní ìpínlẹ̀ Èkó. Oníròyìn mà sọ pé ó má bẹ̀rẹ̀ ní nǹkan bí aago kan òru bí 40 ìṣẹ́jú òun sì ni wọ́n fi ja ìjà náà. Àdúràgbà Olúwatóyìn ló ń kàròyìn sí létí láti kàn ní Ẹ̀yà Yorùbá World TV. Bẹ́ẹ̀ ṣe ń wò wá ẹ máa bá wa like, ẹ máa share, ẹ máa comment. Ẹ má tún gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa, kẹ́ wá bá wa tẹ notification bell láti lè máa máa wo ètò wa lọ́kọ̀ọ́jọ̀kan tó bá ti gorí ìkànnì yìí. Ẹ ṣé pọ̀ tẹ́ wo àánú Ọlọ́run bá dé yóò wé mi àti ń rí o.